òbí ni òtó ń wo ni ká bímọ sáyé kò dàbí ká wo ọmọ. ọ̀pọ̀lọpọ̀ abímọ mọ́wò ní bẹ nígboro wọn abímọ wọn dọmọlẹ wọn sátẹ lọkùnrin lọ àwọn ọmọ wa máa ráre kiri bí onífun ẹran. bàbá rà bí amọ gidi ẹja kíkú iṣẹ́ bàbá rí òbí tó bímọ tó tún wọ ọmọ dàgbà ẹ jẹ́ ká kan sára sí nítorí bùkátà ọmọ òkèrè nínú ayé. màmá wa Babátúndé Ràṣídà àwọn ọmọ yín ní kí yín wọ́n ní kí n kí yín wọ́n ní kí n pè yín bí ológun ẹrú wọ́n ní kí n kí yín bí ọlọ́gbọ́n ìwọ̀fà wọ́n ní ẹ kú ayẹyẹ orí kádún kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ fọwọ́ pa ewu lórí kẹ́ ẹ fi èrìgì jóbi wọ́n ní ẹ sì kú ọ̀rọ̀ ọmọ ẹkú làálàá lórí àwọn láti kékeré àwọn wá o. wọ́n ní kẹ́ ẹ má ṣeré ń gbé sọnù bí ò ṣe bí ọmọ láyé tẹ́ ẹ wá. mama Saheed, ìyá Rukoya, ìyá Sherifdeen, ìyá Tawakalitu, ìyá Usman, gbogbo ọmọ yín pátápátá tọ́lọ́run fi kẹ́yìn náà ní kí n kí yín o. wọ́n ní ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí wọ́n ní ẹ ò ní fèyí ṣòpin lókè pẹ̀. Èjìrè Òyìnlá ẹdùn jọ bí ọba ọmọ ọ̀kan ní bá bí èjì ló wọlé tọ̀ mí wá wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀kọ̀ lójú ìyá ẹ̀ bùnmi kí n bẹ́ẹ̀rẹ̀ lé yìnmí kí n padà lẹ́yìn rẹ̀ òbẹ́ kìsì bẹ́kẹ́ṣẹ́ ẹdùn jọ bí orí igi ó fẹsẹ̀ méjèèjì ó bẹ́ sílé alákìsà ó sọ wọn dò nígbà aṣọ èjì ńbá bí ńbá jó ńbá béjì rẹ̀ ńbá yọ̀ òde kílékún ọ̀dọ́ dẹ̀dẹ̀ tẹrùtẹrù màmá wa Babátúndé Ràṣídà ẹ kú ayẹyẹ orí kádùn o ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìbí lókè èèpẹ̀ gbogbo ọmọ táyé fi ń pè yín wọn wá nídìí ẹni àkọlẹ̀ gbìn bí èèbù lágbára láṣẹ Olódùmarè ọba àtayé rọ bí agogo ẹ ò wá nìtọ́nà wò sàárè ọmọláyé tẹ ẹ wá o. mo ní kí n ṣe pápápá kí n bá yín délé àwọn baba tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjọròsùn Ìbàdàn mèsì ọgọ ọmọ àjẹgbínyọ ọmọ àjẹgbínjẹ karahun ẹ̀yin lọ́mọ Ìbàdàn ọmọ agbọ́ ṣáṣámáṣá ọmọ agbọ́ yàyàmáyà Ìbàdàn kì í bá ní sọ̀rí àmúnilọ sójú ogun bèrè kó o tó wọ́ o. Ìbàdàn nílé Olúyọ̀lé Ìbàdàn ìlú Àjàyí ò gbórí ẹ̀fọn ṣe fìlàfìlà Ìbàdàn ìlú Látòṣà Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbàdàn ìlú Ìbíkúnlé alágbàlá jáyà ìlú Ògúnmọ́lá ológbòjò kẹ̀ríkẹ̀rí lójú ogun òpó fìrìpóhùn lálẹ́ gàràgà owó ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ bíi ìjà àgbàlá Ògúnmọ́lá tẹ̀rí yẹn ó ju oko bàbá ẹlòmíràn lọ. ìlẹ́ o ọmọ Ìbàdàn tó gbónílé tó tún gbà àlejò ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láìpò mu àṣejìrẹ́ lomi àbùmúbuwẹ̀ nílẹ̀ Ìbàdàn. màmá wa aláṣẹ àtolùdarí ìyábẹ̀jẹ̀ alámàlà àwọn ọmọ yín náà ní kí yín pẹ́ kú ayẹyẹ orí kádùn wọ́n ní òní fi ṣòpin lókè pẹ̀ wọ́n ní kókókó lára ọ̀tá ń lé òjòjò ní ṣòwò kó má lè nájà ara pápá là ń bẹ́ tù ibi gìjàgìjà là ń bẹ́kùn ara ń fi dábàá òun ti rè ké ayé ò wá ní soyún lókùn bí ọ̀bọ ìgbà òní gbárí ọwọ́ yín dànù ẹ ṣe 90 ẹ ṣe 100 nínú owó nínú ọlá àtàìkú bọ̀rọ̀bọ̀rọ̀ èmi Àríyá Gàlọ́ ni mò ń kí yín pé happy birthday long life and prosperity.